So kabiyesi kini nkan ti fi hun pe boya ijoba o le se fun yin ni gbogbo agbegbe yi ti e need agbegbe ilu imosu to comprise Okun-Owa ati Odolowu. Ladies and gentlemen, this is the spiritual ruler of Imosu and Imosu community, which comprises of Okun-Owa and Odolowu community. Thank you very much, sir. Exclusive from Odogwu/. God bless you, sir.